Àwọn ìlànà ìkíni ní èdè Yorùbá. Àwọn ìlànà ìkíni ní èdè Yorùbá. Káre, káre, káre. Míre, káre, káre. Míre, káre, káre, káre. Míre, káre, káre. Míre, káre, káre, káre. Míre, káre, káre. Míre, káre, káre, káre. Míre, káre, káre. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀.